aunty my sister ọ̀rọ̀ ọdún lè tiẹ̀ ti wá sú àbáyé ṣé ẹ mọ tí náà àwọn ọmọ ṣúdẹ́ǹtì tán gba abọ́ kọta wa hàn. mo mọ̀. tí náà ti mọ́ ṣèbó wèrè kí gbogbo inú ilé yìí ṣé ẹ mọ bọ̀dá kan báyìí tí wọ́n wá wa hàn. mo mọ̀. tán ga fíofío báyìí. tán ga bí òpó náà yẹn. nǹkan ṣẹlẹ̀ lónìí. kí ló ṣẹlẹ̀. ní bọ̀dá bá tún wá wá lónìí o èmi tẹ̀ jókòó sí ẹ̀yìn kùlé ni ní ìyá kan báyìí obìnrin sáwà obìnrin fáyín o bí ìyá náà ní báyìí lọ́ba já wa kán já ọkọ̀ òun ó bóde o nínú yàrá tọkọ̀ òun wọ̀ kọ́kọ̀ òun ó bóde o kí ni ṣẹlẹ̀ èmi bá sàṣàrè ṣàyà gbangba lọ ó ti ẹ̀bùn mi gbàjú ṣùgbọ́n kò tí ẹ̀ dùn mí pọ̀ mo mọ kí ló ṣẹlẹ̀ ọkọ̀ yín ò sí mi náà ọkọ̀ òun wọnú bọ́ kọta ọkọ̀ yín bọ́ kọta èmi bá ní ọkọ̀ yín ò wọ bọ́ kọta o olólùfẹ́ tí náà lọ́wọ́ inú bọ́ kọta wà ní ń gbọ́dọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣẹ́nu lé inú wọn lè máa ń gbọ́kọ̀ lọ́kọ̀ inú lé ní èèmẹ́. èsì wo ló fún. ló bá ní kí tínà bóde o tínà bó ń fọkọ̀ òun lẹ̀ o àṣé bọ̀dà tí wọ́n ń wá tínà wà àṣeyàwó wọn ni. onírakúranù. àṣeyàwó wọn ni ìyàtọ̀ wá ló bá ní lẹ́yìn ìgbà tó ń ti bímọ méje fún bọ̀dá wọn. ní tí náà ọmọ méje kí ló dé. abẹ́ ìyá òun náà yà ọmọ méje tán nínú tá a wà yìí ọba ní tí náà dẹ́gbọ́kọ ọ̀hún o sọ̀rí tó já wọnú yàrá tí náà báyìí olùpa ni. olú tí náà bí aṣọ òfin ní. bọ̀dá ò mọ̀dá sí ní bọ̀dá bá lọ náà sáàmù síngílẹ̀tì wọn náà lọ mo tiẹ̀ kọrin bú wọn ọkọrin bú wọn àwọn náà níyàwó lé wọn sòsì kìí sọ wá rí tí náà báyìí tó jẹ́ pé ìbò òfò ní ọmọ ṣèkínú àwọn ọmọ ṣúdẹ̀ǹtì oníṣèkúṣe ni wọ́n sọ yé yín ẹ wò ó ṣé mo rí gàrí lọ́dọ̀ yín. kò sí gàrí o. ẹ ní gàrí olóṣìlẹ̀ yín náà àgbà wa ń sọ gbogbo ẹ̀ fún ẹ mọ̀ pé jẹ́ mò ń lò. nígbà tẹ́ ẹ̀ níṣẹ́.